Arẹ́dà ti ṣe push up ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Èyí tó kù ohun tí wọ́n sọ yẹn la máa ṣe ó ti yé yín. Ohun tó sọ yẹn la máa ṣe ìyẹn ẹgbẹ́ káwọn náà bọ́ bàtọ́ wa fún àwọn ọmọdé. Push up ọ̀yà ọ̀yà. Òun náà la fẹ́ ṣe olórí kan sọ. Olórí kan sọ. Ẹ lọ dúró sílẹ̀ a máa ṣe push up. Ẹ ṣe ọkọ tẹ́lẹ̀ ní oṣù. Ṣé rí mi? Ó ti yé mi. Ẹ ṣe ọkọ tẹ́lẹ̀ ní oṣù. Sẹ́yìn rí mi. Ẹ jẹ́ kó everybody lọ sí ẹ lọ ṣe kò sí wàhálà yẹn. Ẹ bá tó kù. Ẹ ti ẹ wo bí wọ́n ti dẹ́wò wọ́n ti dẹ́wò. Àbá ẹsẹ̀ yín ká o, àbá ẹsẹ̀ yín ká ẹ̀ lọ. Àbá ẹsẹ̀ yín ká ẹ̀ lọ.